abe glory olorun mustafa o lo mu mi se bi oba olorun mustafa o lo mu mi se bi oba awon kan bi mi lere pe bawo lo se je emi mi mo la si ri e wa mo fi sako igbala olorun mustafa o lo mu mi se bi oba hey bi won ba gbagbo ni kutukutu owuro yi mo wi loruko oluwa to daye ati orun gbogbo agbara to ba lo fe gba lafia lowo e loruko jesu agbara yen ko doku amen eni ba nle pa re to le mi re lo nle pa to lo fe ko la lafia lagu ara re to lo fe ko la lafia loru omo re loruko abi lori aya loruko jesu o wa ba won ja amen ninu aye re alafia joba amen yo de dara fun o amen jesu oluwa wa amen oruko mi ni apostle doctor SMO Mustafa JP Baba Sebi Oba lati jo Seed of Kagode Church Land of Reality Sebi Oba Bus Stop Baremu Idiobi Airport Area nilu Ibadan Mami sare wa gba igbala re o Ajajajaja o Mo tun ti kore je o ti ko buku de o Iri anu feste lawon eniyan lori Olorun to baba ba se bi o ba da ma je mi da adua ki aje be sise Eo o ti gbaran se re wo Apostle Dr. SM Mustafa JP Baba se bi o ba pelu awon nasiri Olorun alaye lati to awon asiri kokoko to farasin ninu aye re ade wo ni ni ye metu lori feed awon alagba gangan ni le Ibadan Friday Saturday ati Sunday ose yi ide di agogo merin role arugo ajo mo Kakola ida adu alawo eniyan lawa adayin o riwo gangan le ri kan Olorun to po ni ipa ati agbara eyin ni Olorun ti ko yi pada mo gbadura gbogbo eti to npo mi sami gbogbo owo awon agba latoju ala loruko Jesu orun ko ba won wi amen ogo ni ja o amen wa leke ni amen Jesu oluwa wa amen e ka bo si abala ala Ala akoko to wa nbi iranse Olorun lala Olorun ri awon padi ogede to po gan sugbon ohun wa so fun awon ara adugbo ka ma mu ni meji meji olukuluku wa mu ti won oni gba to wa ku bi meta si merin oni kan da duro ko ohun na ko fun awon je eleti oku be lo ba taji o wa nbere pe kini itumo re itumo alai ni wi pe ibukun bo fun o ogede yen epon o ko se lowo lowo on ni suru oro re gba suru amo ti buko yen ba de o gboro sora ko mo di pe ina apa oni je ko gbadun owo yen ju odun meta si merin lo owo yen ade tan so sora lati na ina kuna ko se pe toru po pin fun eniyan sugbon ti ala re tumo si niyan loruko Jesu wa ri anugba amen eni keji ni won lalai Ona won lala awon ri pe awon fa omi now omi ti o nfa yi o je omi kanga amo ija lo po ni eti kanga na amgba to fi fa omi na tan omi yen net kokoro kankan ko si nbe nti ala re so fun ni pe iboko nbo ni waju re papa nipa igbeyawo amo ija o po ija ma po gan sugbon to ba le farada gbogbo ija ati wahala ti nbe laarin iwo oko ebi oko ara oko to ba le farada nikeyin igbeyawo yen anet tawon yen mo fi toro amo ija le oko fi bere so to ba te pe tin sele lowo lowo ki sara ko si sora ko ni suru o pada bori loruko Jesu wa ri anugba amen enikan ni won lalaye okunrin lawon na won lawon lala awon wa ri wipe awon ri pe awon npa esusun iyen kini to ma ni iye won ma nje lawon ibikan nile yoba awon ko ki je o da ko mi tin je nile yoba lo po ju to ma nfo nigba ti ojo ba ko oro yen ni ale lo ma nfo si bi ina tawon yan ma pa olori po pa esusun olopo gan oloko bucket kini o tun kun bucket keji oninu o ndu gan loju ala yen o wa gbe fun yawo re pe ko mo ba n fry kini yen oni be nu bataji ele oni tumo meju ibukun lo gbogbo gba to ba ri pe o n pa kokoro yen ni oju ala ti o fo mo lowo ibukun ni now iwo ti wa store
to kun bucket gidi ah iyen tumo si ibukun la ojo waju re dara pupo sugbon ma gbadura daada tori pe o gbe fenikan ko ba fraye o gboro ma sora ni ojo waju lati ba eniyan da ise po tori pe ewu ma nwa nbe ni igba miran en to gbe fun o ko ti end e be pupara gbe fun e so ki e sara laarin yen ikilo gan ti olu afẹ ko mo niyan ta se fi ala yen han o loruko jesu ogun aye o ni pori e amen te wa esuaju wo to ngbo mi bi oluwa tin be ti emi re wa ni waju oluwa eni ti emi du iboko to wa ni waju re loruko jesu o ma te o lowo amen ogun aye o ni pori e amen jesu oluwa wa amen abe glory se bi oba ni si oni wa ibi ni si oni wa adura nga ni bi Olorun to po ni pa ati agbara ase ti o yi pada gbogbo en to ba ngbo mi ni ko sami mo wi loruko oluwa gbogbo aye ati agbara ati se okoko to ba lo fe pa ore werewe loruko jesu orun akoju ija si won amen eni ba lo fe pa ine mi e loruko jesu orun abawu amen gbara to ba koju si rawo re bo fe pa ine rawo re ogun orun ma doju ja kon won amen rawo re atan amen jesu oluwa wa amen mo fe gbadura fun awon omo onirawo awon omo kan be ti o je pe olorun da won pelu ogo o de fun won ni rawo nla lati orun mo sa ba pe meji ninu family family won le to meri won le to meta ni family mi sugbon ke wopo o sa ba ma nje eyo kan ni idile so wa de eyo kan yen lara e la won to ku ati wa ni rawo ti rawo na ti won na se kini o a wa jade na ko ba je pe eyo kan lo wa family kan ti eyo kan yen ti aye ba ti le ribu e gbagbe e awon to ku le dide tori pe ninu rawo e ni won ti ni irawo so en la ti gbadura eyin omo ologo eyin omo onirawo then eyin te bi omo onirawo en lati gbadura ke ma mura fun daada lati ma gbadura so daadura lo ma ngba agbara o ki gba n to ba de bere lọlọrun ma se gbọ mi daada awon irawo yen ni aye ma target laare awon omo to ba bi awon omo to ba ri kan pe kan ni problem ju e funra iru won lo saba ma nje omo ologo won ti fe ti wo bo ni wo lo ni gba tori pe ohun lo ma gbe irawo family yen soke lati nu oyun ti ma monitor won mo ti ma so awon alaboyun pe e ma gbadura daada because opolopo omo le pe inu oyun ti ma paro won mo won lowo imi na won gba won gbe mi na sibe emi na wa change e mi won ta lo fa because won ti target irawo yen lati igba to wa ninu oyun because bodo ki sara o bodo wo omo ologo niran e ma gbadura fun laaro losa ti rale eyin alaboyun e ma gbadura daada gbogbo ile ijosi to ba wa legbe to ba n pe ipade adura e ma gbiyanju lati ma lo lati ma gbadura ah ipo iloyun o je ipo to lagbara ipo ti mo respect ju laye awon obirin ni e nigba ti obirin ba wa ni ipo iloyun ati e to wa ninu e atun gan to gbe omo yen ro ni won jo need adura mo n soro nipa awon omo nirawo ati awon omo ologo now nigba to ba to wa bi omo yen tan ojo to bi yen gan o to lagbara tori awon to ma wole wa won wa wo omo na en to ma wo omo na nigba to won we kan kan won fi we na ibonu mo kan kan yen lo o mi ti won fi we se won obu lara isa na ibo le da mi yen si gbogbo awon kan won se pataki laye awon omo ologo to mo yen ba n grow to ba n goke to ba n goke to ba n goke to wa di wi pe o na tin joko o tin ra gbogbo time yen ibi to ra lo odo en to ra lo iru eyan wo
So any lo adura gidigidi eyin abiamo esami loruko Jesu wa gbadun omo re amen eyin omo logo esami wa rogo elo amen seri opolopo eyan te ri pe won je iya yen won o da won pelu iya o aye lo fokan ogo won abi ko je pe o ni rawo ile won won ti fokan oni won mo target oju te ri oni imole ara eja wo kiri wo mo so npa e mo wa ni wo Matthew ni ori kefa ese keji le ni ogbon Matthew chapter 6 and verse 22 Jesus son kankan nipa oju bo se je si ara yes oju ni fitila ara oju ni kandu ara yes nitori na bi oju re ba mo toju ba ti clear gbogbo ara re ni yo kun fun imole gbogbo ara lo ma kun fun imole ko ni ti ko se fowo tabi kan eyin ti oju yo lenu egbe owo si oju bayi Peudanda Bushenga Labosh. Mopania sha nibito wanye. Jesu ko fawa ko ju relo ko Jesu. O ju ko clear. O ju ni malera. O ju na ni otaman target. En to jaira woni family ye, woni oju family ye. Tamba ile pafitila ye manyi lo ju. Ibite ko ti sofa. Olomo je sosobo. Tori wipe ko si nkan to fe se lada idile yen niyan ni dile mi tan ba ni rawo kan won ma gbogbo ti rawo yen won ma gbogbo ti to ba bo kuro lowo yin e wa ma wa rawo lo sibo mi oso ke powo po toju e ko mo ba ku mo yin loju eniyan to ba lomo ologo e sami eyan bi yamo bo nko oluwa toda ye ati orun ologo omo re to gba won omo re soke loruko Jesus aye oni gba lowo e amen loruko lo aye oni gba lowo e amen tori pe ohun ni won target fitila enu won fe pa imi ta ba ri pe won ori pa won a fi nkan bo a ma ri be Matthew oni ori karun ese ke dogun o so nipa e Jesus fura e lo so nkan won yi yes be ni a ki tan fitila ton a le tan fitila kia si fi se abe osuwon a wa gbe sabe table bi ko se lori opa fitila ko wa lori opa fitila a si fi imole fun gbogbo eni ti be ninu ile a wa tan imole fun gbogbo to wa nu ile yen ti omo ni awo ile ba ti tan irawo e gbogbo an to wa ninu ile la won na ma ri imole imole re amo yi won ka lara arawo e won a dide elomi to le dide gan to dide ju onirawo gangan lo be ni o nga ko lo nawo sugbon lara to ni rawo ni o na ma ti mu irawo ti e a de se kini o a de to tan ju en to ni irawo lo a ma ri be sugbon ti won ba ele mu kuro laarin won won jo wa nu kokon won a sese wa bere adura be n pe yan bere ni sku awa so o ni de adura e wa gbe ikilo eyan mo ologo verse 14 Matthew te ka ye Chloe eyin ni imole aye eyin ni imole aye o ilu ti ate do lori oke ilu ta ba tedo sori oke o le farasi so o le farasi won wu e dada okokun le baba re won wu e okokun le iya won wu e okokun bi to ti fe yawo won wu e okokun bi to ti loko won wu e imira le jo bere imira le jo okunrin sugbon ipo kipo to ba wa to ba gbo mi ri ami se ni oruko oluwa to daye ati orun aye o ni gba imole re amen aye o ni gba imole re amen okokun o yi oka okokun wa le baba wa le iya o wa le odo awon eniyan re ati ni bi ise lodo awon ore re okokun wa nbe sugbon mo wi loruko oluwa okokun ni bori e amen a lo gba dua adua ni gba agbara o ki gba sugbon eje ni aka to gbadura ja gbo eri ka wa wonu adura ilo jasi ewi ewi oruko yin ati biti e tin pe mo npe lati Abeokuta okay sir pastor Adebowale okay god bless you sir ni mo to lo ase bi yes sir on ti olorun se ni pe mo wu ko ni dele ni kole so e wa gbadura mo wa gbe ele ka mu man ti lowo aka chief bele ni iyen le shalai si ni ojo monday yen bele e wa soro nke wa so ni pe
pe aiso to ba nbe lara re enikan se testimony so aiso to wa lara mi pe oluwa ba mi segun iko so olorun wa segun iko ki wa ti se be nikan mi le mi kon le sugbon lati 25 of January mo le mi kon le wow up to now tori ni ibere odun lon the 10 titi di on the 17 mi le jade mo ra ninu ile mo ti dagba omo 81 ni mo je 81 years my father ben ben oh kabe se olorun olorun odumare olorun wo mi so yen baba se bi oba o ma se bi oba amen jesus go yin o ma go bi si amen jesus gbogbo n te ba tu laye kristi ba yin tu lodi o amen jesus gbogbo n te ba fa tu kristi ba yin fa tu amen jesus so won wa pelu Jeremiah be l'Olorun wa pelu re amen Jesus agbara to gbe oro ni loruko Jesus ko ni le ogbale amen Jesus oruko Kristi lara re yo ma de nla ni o amen Jesus ka gbe mo lowo ni ma wa si badan ma wa ni ase ni waju pepe hallelujah Olorun se o nitori na mo gbadura fun yin sir agbara Olorun lati lo Jerusalem o e ko si wahala agbara Olorun ko gbadura fun yin ogun ti Olorun se ko ni gbere mo amen eje Jesu ko san lara yin amen gbogbo to ba gboro eri to ba ti gbagbo loruko Jesu ogun aye won se wole amen Jesu Oluwa wa amen ilo jasi ewi ewi baba loruko Oluwa yo dara fun sir amen e so pe eni eri mo ni eri mi o so lale lati bo lati odi ode yale ona kanam ki lo Olorun se fun yin eh to Olorun se fun mi ni pe omo omo mi ni kaduna youth company agobaniro agobaniro won wa gbe lo si sanfara ni bi ti wa lati nsele omo temi wa pe mi pe baba won ti gbe omo lo si sanfara o ah baba sare wa ba baba mo si a ba baba won ni bo mo fe mo ni kaduna ti an gbe ni mo fe ki ko pada si sugbon won gbe lo bi ose meji sugbon mo dupe lodo Olorun pe won ti a da pada lana ni a da pada Olorun se dupe lodo Olorun baba se bi oba Olorun se ope no ni dawo duro a ma tesiwaju Mami, sare wa gba igbala re o ko to pe ehe mo gbadura fun gbogbo omo ologo to n gba mi lowo lowo loruko Jesu e ma rogolo amen gbogbo kan to gbagba e sa mi dada loruko Jesu e ma rogolo amen mo gbadura fun gbogbo eda to ba nla mi se loruko Jesu imole koni wo okun amen eni loruko Jesu imole ayere koni wo okun amen aso yire loruko Jesu ayo ni fire amen aso yire loruko Jesu koni ayo ni fire amen o ti ribe amen sare pariwo emi omo logole oluwa je ki rogo mi na sa dua o Jesu o Jesu o Jesu emi mo aye aye to aye eyan se loruko Jesu ase ti o to aye re se loruko aye o ya ko wonu aye re amen loruko Jesu o ma rogolo amen sare ba mi kore emi ologore oluwa gogo mi fun mi emi ologore oluwa gogo mi fun mi awon kan ti dite won ti gogo mi fa mo won awon kan ti dite won ti gogo mi fa ya won emi ologore oluwa gogo mi fun mi sare pariwo oluwa emi omo ologore oluwa gogo mi fun mi asara dua oluwa Jesu oluwa Jesu oluwa Jesu emi mo aye aye emi ologore oluwa je gogo mi lo ola je gogo mi lo je gogo mi lo ola je ku gogo mi lo ola je gogo mi lo je gogo mi lo ola je ku gogo mi lo oluwa Jesu ti so lo
o ma rogolo. Amen, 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 loruko Jesu. Agbara ti mo nilo ti ma fi bori ota mi kida isegun ti mo nilo ti ma fi boju ota mi. Olorun mi ti o yi pada eyin olu omoda esame loruko Jesu aye o ni mu o. Amen. Wo ni so ni dakuda. Amen. Hey, awon kan be te jodu omo ti aye ti mu. Won ti gba ogo miran. Won ti so elomiran di dakuda. Aban to ba npo mo wonu mo je mu ipe mo soro bi iwo ni Olorun olaye. Loruko Jesu, iru agbara be o ya ko dasan. Amen. Aye o ni mu o. Amen. Won ni gbogbo mo lowo. Amen. Abi amo esame, olu omo re, mo ni aye o ni pa. Amen. Kiri kwa wati mulu wa meleda huru niye. Zabone dano zogu wa batano hemba. Loru kwa jika ayo ni mwa. Amen. Wara anoba. Amen. Jesu uluwa wa. Amen. Loru kwa Jesu okanra bale. Amen. Program wani edu ne asale uni. La gumene loma bere. Ame mbabwe. Isoji lato nolawo. To bere ni ana. Ni yemetu. Onte suwaju lune. Agumene na. La opade. Aude pari. La gumejiabo bene egbo mi dada ko nde dada fun yan ninu adua gbigba la si yori ti ba ni dide to ba je ologun omo adua lo gba to je yan bene to ba je ologun omo adua lo ma gba to je yan aye o fe o je yan iwo lo o ne gba iwo lo ma je ke mo yi pe ogboro je yan ninu ibiyanju si sare ati mimura le yan fun ma bori o loruko Jesu wa bori. Amen. Mo ni wa bori loruko Jesu. Amen. Wa bori loruko Jesu. Amen. Wa bori loruko Jesu. Amen. Ola ojo isimi eyi to ni ogo ipade pataki o wa be se ni a ni apere igbagbo pataki ta lo lola be ni nitori awon mo ologo ojo ologo ni ojo Sunday oni se woli to ma nlo pelu awon mo ologo papa awon tan ba irawo won jago ati awon ti o fe ki aye ko papiti la won eya bi amo emura ma so fun pe photo yo mo yin ogoro ja lowo yin e fi gbadura lori awon ni ola re bibele pe irun dudu lo ma ise ran fufun igba kan bo to ni le sakirimo a wa je pe omo yen ni igbekele re so emura fa awon omo yin gbogbo to ba le na lori omo yen ko je eyan e na loruko Jesu wa sasi yori. Amen. Gbogbo aye o ni bori e. Amen. Agbara Olorun to ba tin di Wednesday la ma bere ipade nla ni mo we. Gbo mi dada ipade lai ojo meta gbako marathon ni ojo Wednesday gogo ni as Wednesday bere Oluwa lo palase pe ki mi fi se marathon awa ninu awa fufu Oluwa ya ojo meta yen soto ibi kibi to ba wa ojo meta yen to ba ti igba kankan nu awe ta n ba lo yi ogboro gba njo yen o on the 17th 18th and 19th gbogbo iso yen o ma ni agbara pupo bi to ba ti wa ni mowe ni leko ni eyin te wa ni Ogun State eyin te wa ni Sagamu eyin te wa Labekuta o ron fun gbugbu lati pade nbe center ni ka jo pade ka jo gba e ja jo dana dua ko dede da fun yan to ba ti nbo mu ibo mu e dani gbogbo to ku parapata lo ma ba nbe ati seto e loruko Jesu ti Nazareth ogun aye o ne bori e. Amen. Mo lo gba yo ni bori e. Amen. Lo la Sunday ma juwe lekun rere ko lasima rara loruko Oluwa wa ri anugba. Amen. Ore adayo. Amen. Ko number isile fun ebe adura abi ibere 0704178-0219 send the message yesure le 0808208888 loruko Jesu wa ri anugba. Amen. Iwo to lo ba fi si lokan lati support program yi o to lohun ba fi si lokan lati se oko fun se iranse yi abo fe se da mewa re abi ore re ko number isile 3032670285 Mustafa Solomon Moses lo ma gbe jade ni First Bank bi e tin support se iranse yi loruko Jesu o ma support e. Amen. En to ma ara yi e lowo tin re ase loruko Jesu o ya lo pade e. Amen. O ya lo pade e. Amen. Wa ba pade. Amen. O ma pade e. Amen. Ogun aye o ni bori e. Amen. Wa leke. Amen. Eyan lojo ebi oni bi to ba wa yen emi mi so fun mi pe to ba sese fo kun e mo fe gbadura fo bi Oluwa tin be ti emi e wa ni waju Oluwa en ti emi duro ogun to lo ye ko gore o yo ogun to n ba o leri
bon je ko goke ni bi to ko le si yen ogun yen ko wole sibe amen odun tutu to wo yi o ki ra wole ko ma jade wa amen to ba tin dide bayi ko wo no go lo amen be ni yori amen e te se wedding anniversary mo gbadura fun yin igbeyawo re o ba netuma amen gbogbo ti o sonu kuro nu igbeyawo yen o ya orun da pada fun o amen Thank you, Jesus. Mo gbadura loruko Oluwa. Awon kan wa ninu idile to je pe nkan kan je won niya. To ba n gbo mi loni, in tin je idile re niya. Loruko Jesus, oruko yoda re fun o. Ara nu gba. Agbara pe oruko ya si mo. O ya gbagbara, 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 gbagbara. O ya gba. O ya gba. O ya gba. Ma si se agbara aye anetuma gbogbo to ba lo apere wa gbo yen fun loruko ni o ma down fun o amen Jesus adara po mo amen ben yori wa de se bi oba Jesus oluwa wa amen igbagbo ni ko fo so ya wi pe amen gangan le ri